Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komodin Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. àǹdàníyàn ilẹ̀ mímọ́ ajímọ̀sírúurú ló ń kó wa lọ sátìrámọ́ni jẹ́ ká lọ kábọ̀. ọ̀rẹ́ báàjẹ́ lè máa yà láàárọ̀ kẹ̀kẹ́ fọ́ọ̀mù iléeṣẹ́ kan náà ló gbà fúnra ẹ̀ àti àwọn tó kù tẹ́jọ́ ń lọ dípò iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ máa ń bá lọ tẹ́lẹ̀ rí. kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ mo ti lọ sí ájì tó ń ti ń múra ó tójọ́ mẹ́ta tọdún tó kọjá tí mo tẹ̀lé ájì mọ̀sùrù lọ yà lára ọ̀tọ̀ àfáà mi kan ló já mi sí. ájì mọ̀sùrù travels and tours limited ilé tó fini lọ́kàn balẹ̀ oúnjẹ méjì lójúmọ́ fẹ́yàn tó bá sanwó ẹ̀. bọ́ọ̀sì ọlọ́yẹ ló ń gbé alọ́gbé àbọ̀ fún Sihara àtọ́lẹ́dẹ̀ Nàìjíríà ni wọ́n ti fèbèrè Ọlọ́run sí wa lọ́kà. wọ́n ní ájì dàbí ìrun ọ̀ràn yẹn wákàtí 5 ni kì í ṣe fúnfẹ́ fẹ́rìtì. wò ó ṣé kí n mọ́tọ̀ I can recommend ájì mọ̀sùrù for any Muslim for the fear of Allah, good welfareism and sincerity. Ìtẹ̀gbàgbà iléeṣẹ́ ájì mọ̀sùrù wà. Wọ́n ò lè gbowó ẹnikẹ́ni sá lọ. Àwọn ènìyàn ti ń sanwó umrah Ramadan 2020. Wọ́n máa gbéra ní May 10, wá dé ní May 25, wọ́n sì gbéra ájì ní July 20, wá dé ní August 10. Kàn sí wọn ní mọ́ṣáláṣí àjàdílọ́wà Central Mosque 24 Tokunbo Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó. Ẹ pè Amir Komodin Àjàlá sórí 08023364653 08023364653. Ájì Mọ̀sùrù ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. kálọ̀ kábọ̀ làwa ń fẹ́ àwa ò fẹ́ àlálọ̀ máa bọ̀ kálọ̀ kábọ̀ làwa ń fẹ́. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما adúpẹ́ fún sáàtì ramani tó ní káwá ìtara ìwà bàbá wa yìí táwọn kúrò tani ó kó Olúwa lẹ́jọ́ bàbá wa yìí táwọn mutí tani ó kó Olúwa lẹ́jọ́ bàbá wa yìí táwọn gbó tani ó kó Olúwa lẹ́jọ́ bàbá wa yìí táwọn ṣẹbọ tani ó kó Olúwa lẹ́jọ́ adúpẹ́ fún sáàtì ramani tó ní káwá ìtara ìwà bàbá wa yìí táwọn lẹ́sìn tani ó kó Olúwa lẹ́jọ́. ọlọ́ka àwọn àfáà tó kún kẹ́kẹ́ ọlọ́ka àwọn tó kọ́ wa ní sùúrù. tuna wa rasulu sayyiduna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina wal takum minkum ummatun yad'una ila al-khayr wa ya'muruna bil ma'ruf وينهون عن المنكر وأولئك هم المفلحون. akínílé akínlókò akínlébìkíbi tẹ́tí wò wá gbólógbóló ọlá pé salamu alaykum wa rahmatulahi wa barakatuh. ètò yìí láti máa sọ níbẹ̀rẹ̀ ètò ẹlòmíì ò lè jẹ́ pé àkọ́kọ́ wò náà ni ètò ẹ̀sìn ni à ń sọ̀rọ̀ níbí kọjá ọ̀rọ̀ ẹ̀sìn àti pé Quran 51:56 ọlọ́mọdé àwáyé lásán àdéhà àjàgbọ́n lásán àfikẹ́ wá sí àwọn ọlọ́run. wọ́n máa ń kọ́ lẹ́dùn jìnnà wálé ọ̀sà. illa liya'budun. So the purpose of creation is to worship our creator, which is Almighty Allah. Are you with me? The purpose of creation is to worship the creator, that is Almighty Allah. So a fẹ́ sọ̀rọ̀ nípa ìgbéyàwó. Kí náà ń pè ní ìgbéyàwó? Ẹ̀sìn ìgbéyàwó. ẹ̀sìn ìgbéyàwó abímọ ń bẹ̀ ni o àrùn ọkùnrin la máa padà dé ẹ̀sìn so tó bá dẹ̀ ń jẹ́ ẹ̀sìn ẹni tó lẹ́sìn ló máa ń sọ ń pẹ́ àtẹ̀ntà àfihàn àtọ̀tẹ́ pé wọ́n wà ń bẹ̀ nígbà tí a ń sọ kalẹ̀ lọ́wọ́ pé ètò yìí kí lọ́lọ́wọ́ bá sọ kí ni ànábì sọ àwọn tó wà láyé nígbà tí Kùránì ń sọ kalẹ̀ kí ni wọ́n sọ nípa ẹ̀ ànábì náà ló jẹ́ ká mọ̀ pé yìnyín ká lè ṣe míì tó kò dùn mọ́ mi àmọ́ mo ní láti sọ prógámù ní tọ̀sẹ̀ tó ń bọ̀ àtọ̀sẹ̀ tó tẹ̀lé tí ó ṣeé ṣe ká padà break ó ṣeé ṣe kò ní wù wá bẹ́ẹ̀
àmọ́ ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn yìí ni ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ tí a bá ti rí 1 million raise títí di October ending mo ń láti break kí n lọ wá owó torí mi nífẹ̀ẹ́ máa run program yìí on debt. So inshallah we pray unto Allah to make it easy. If I could not raise ₦1 million between now and end of October, I'm going to off the hair for some time to look for money. Lẹ́yìn bàbá wa tí wọ́n ní sponsors tè ní Alájà Rukayat àbí Kasali màmá dáadáa àtàwọn mẹ́ta tí wọ́n parapọ̀ tó máa ń gbé ọ̀sẹ̀ kan Azeez Adigun Sarafa Salman àtàrájà àwa ní bàbá kò sí ìrànlọ́wọ́ bó jẹ́ pé wọ́n ní ká máa san dájì nínú owó tó yẹ ká san ní Dr. Murtada Agbanyin Abosari alhamdulilayi pàrọ̀ máa respond mo ní hope àárọ̀ tí mo gbé sórí Facebook ẹnìkan ti 5,000 ààrẹ náà ni ńgbà tá a la ní di 1,040,000 láti bí 2 weeks àwárí 265 is far cry from our expectation. So as we are watching this program, we need your generous donation. You can write a check. Just write MITV Lagos. I will come and collect it and drop it at the account section. Ẹlẹ́ kọ́ MITV sí kò ní kẹ́ fún wa ní cash. So tẹ́ ẹ̀ bá ní ẹ fún wa ní check. Àmọ́ tí àbá wa rí a stop lẹ́yìn ọ̀sẹ̀ mẹ́ta ká fún yín information dẹ̀. Rere yín mọ̀ tẹ́ ẹ̀ bá rí wa mọ́ owó ni ò jẹ́ o. Wọ́n nítorí bí ọbẹ̀ tó dùn owó ló pa. Ó ní kẹ̀kẹ́ ìrere. A gbìyànjú láti sọ wọn bá ti wá a ṣe wàhálà ká wo tíra ká gbọ́ wá sí àwọn afá ká gbogbo táwọn afá sọ a tún wá síbí mobility wa náà ọlọ́mọba ló ń gbé so èyí náà bá wa gbìyànjú kẹ́rí pé ètò yóò fi oṣù pa last week ta sọ ẹ̀wọ̀n bàbá wa kan a ní ká má darúkọ àwọn wọ́n sẹ́ni 50,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀ 205 ló wà ń bẹ ló fi jẹ́ kó wọ 265 àtàkùn mí náà sọ 1,000 2,000 ló fi dẹ́bẹ̀ so kò tí wá lójú ayé ànífisàsálàm ọlọ́mọba náà sọ àkàlẹ̀ pé ẹ béèrè fún ìrànlọ́wọ́ ẹ̀sìn alẹ́ àdólòkun alátìjára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ọ̀nà bíi 12 la fẹ́ fi sọ̀rọ̀ nípa kí náà ń pè ní ìgbéyàwó lágbára Ọlọ́run plan wa ni pé a sọ lẹ́nìí a sọ lọ́sẹ̀ tó ń bọ̀ a sọ ní ọ̀sẹ̀ tó máa tẹ̀lé torí pé ìgbéyàwó ẹ̀sìn bí àyà 12 láì kọ̀kalẹ̀ ó lè padà jù bẹ́ẹ̀ lọ. We are going to discuss it today, next week and upper week. Because marriage is a religion on its own. And we are talking about religion only Allah dictates, followed by the prophet and the understanding of the early companions. Nobody. Because marriage is proper to Almighty Allah. So, if àpótí lady, àbíkẹ́ fi ìdílé àpótí. Tàbá sọ́tọ̀, a fún yín ní Quran àti Hadith, tánàbí ní ká máa kà. Kálíbà máa rí gbèsè wa san, kò sẹ́ni tí ó ń jẹ gbèsè. Àdúrà tánàbí ní ká máa ṣe. Nípa kálíbà àdé gbèsè san àmọ́ mú àfa wa wá Àjíṣà Akíndélé àfa gbà ní Nàìjíríà láti ìlú Ìbàdàn wọn fún wa ní àyà ẹ lẹ́yìn ìgbà náà àwa sọ ìkéde mo ṣe sọ̀rọ̀ ọba Àjíṣà tó bá sí rọ̀ ti bẹ̀rẹ̀ ní Outer Marina ní Lagos Island Outer Marina ní Lagos Island ẹ máa lọ́bẹ̀ Dr. Sabadin Gbadebo ni wọ́n wà ń bẹ̀ àwọn Ekwan kò gbẹ Ekwan ẹgbẹ́ márùn bíi mẹ́wàá náà wà ń bẹ̀ Sùmùràtù Kùrẹ́ṣì lọ́jọ́ ní òwúdàlù kòbòrò wọ́n wà ní Imam Daud ní Ẹ̀gàn báyìí wọn náà ń ṣe wá lọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ pàdé wa ní Babalókè bus stop ní Ìdí-ìrókò for Islam gbogbo mùsùlùmí la pé ẹ̀yin ta dóòdò ẹ̀yin ti Yẹ́sí ẹ̀yin ti ọ̀tá ẹ̀yin ti Badagry oko afọ́ ẹ jẹ́ ká pàdé ní Ìdí-ìrókò ní Babalókè bus stop ní ká ti pàdé àníwá sílẹ̀ èmi náà máa wà bẹ́ẹ̀ lágbà Ọlọ́run àfẹ́sọ̀ nípa pé alistikọ́mọ̀ ìdúró ṣinṣin kí ló ń pè ní marriage ọlọ́ọ̀bá ló pa aláṣẹ ká ṣe ìgbéyàwó Al-Quran 4:3 Quran 4:3 náà. A'udhu billahi minash shaitanir rajim. Asadi Ọlọ́run kú lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé. Wa in khiftum alla tuqsitu fil yatama. Aya tó wà nínú Quran ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ní ìdí tó fi sọ̀kalẹ̀ Ọlọ́run ní tẹ́ ẹ bá ń páyà pé ẹ̀ nílé ṣe déédéé lórí ọmọ òrukàn o. fankihu ma taba lakum minan nisa. ọlọ́ba ní ẹ̀fẹ́ ọlọ́ba ló ní ká fẹ́yàwó ẹ̀fẹ́ ẹni tó bá wù yín ẹ̀fẹ́ ẹni tó bá wù yín nínú obìnrin àwa ọkùnrin Ọlọ́run bá dàrẹ́tì àyà yẹn sí. Bàbá ti sọ̀rọ̀ àwọn correction wa. When they man tell you Bola Wells Abidemi, no, it should be
Abídèmí Wells Bọ́lá ọkùnrin ló máa ń fẹ́ obìnrin nínú Quran nínú Islam àwa làwa ń fẹ́ yín àwa Ọlọ́run bá ní ká fẹ́ yín fáǹkì wú ẹfẹ́ lówí ẹ̀yẹ fẹ́ Minan Nisa. Minan Nisa. Ìdí tí àyà ti sọ̀kalẹ̀ ni pé ọmọbìnrin kan bàbá rẹ̀ ṣaláìsí ọmọbìnrin yìí kò lẹ́wà ọlọ́ba ló fún yàn lẹ́wà má tó dé kó lọ́ọ́ tó dé artificial fanta lókè kó kì í sàlẹ̀ wàá dàbí bọ̀ọ̀lì tí ò jóná àbí bọ̀ọ̀lì tí ò jiná. àwọn èèyàn fẹ́ fi ọmọdé yìí kì í ṣe nítorí ẹwà rẹ̀ nítorí tí bàbá rẹ̀ fi ilẹ̀ ní Ọlọ́run wa ti mọ̀ pé turẹ̀ náà fi ń rọ́ọ̀ṣì oníwà náà ti sọ fún wọn o. Fankihu ma taba lakum Minan Nisa. Minan Nisa. ẹfẹ́ ni tó bá wá látọkàn yín tó wù yín nínú àwọn obìnrin. Masina ẹfẹ́ méjì. wa thulatha ẹfẹ́ mẹ́ta. wa ruba. bẹ́ẹ̀ bá lágbára ẹfẹ́ mẹ́rin àmọ́ tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀. Fa in khiftum alla ta'dilu fawahida. ẹ bá wọn mọ̀ pé ẹ lè ṣe déédéé kí ni déédéé kẹ́pín oorun kábàámọ̀ ló pọ̀ kọ́ o kẹ́sùn lọ́dọ̀ wọn ìjọ kọ̀ọ̀kan lẹ máa mú ni ìjọ mẹ́ta ni déédéé pé tẹ́ ẹ bá ti raṣọ fún Àbíkẹ́ lẹ máa rọ fún Àyọ̀ká bẹ́ẹ̀ bá ti raṣọ fún Àdùnní lẹ máa raṣọ fún Àgbékẹ́ bẹ́ẹ̀ bá ti raṣọ fún Lágbájá lẹ máa raṣọ fún ẹnìkejì ìkọ́sọ̀rọ̀ ọ̀kanra kò kàn yín quality aṣọ kan náà bẹ́ẹ̀ sì máa fún wọn lóúnjẹ kan náà ìkan jogún ìkan òjogún kò kàn án ìwọ ló fẹ́ fẹ́ yàwó méjì mẹ́ta wàá máa ṣe déédéé lórí kọ́sámù lórí pínpín nǹkan ni o lè ṣe déédéé ìfẹ́ o Ọlọ́run ló nìyẹn lọ́dọ̀. Fa in khiftum alla ta'dilu fawahidatan. o wà lágbára kó súnmọ́ obìnrin méjì Aw ma kó fún wọn lóúnjẹ kó raṣọ fún wọn ọlọ́ba ní ẹyọ kan ti tú ẹ ìyàwó kan ti tú ẹ má ṣàrànjú ràn. Dhalika adina aláta la ta'ud. ọlọ́ba nílé ló dáa fún ìtẹ̀ bá fẹ́ kọjá àlà má kọjá àlà ìyàwó tó bá fẹ́ kódà àwọn fún abá débi pé tó bá ti lè gba èrú màá palọ̀ fún kan ìkejì náà gbọ́dọ̀ ní èrú màá palọ̀ o gbọ́dọ̀ fún ní palọ̀ nìkan o gbọ́dọ̀ fún ní yàrá nìkan torí déédéé nìyẹn o déédéé bẹ̀ nìyẹn o ọ̀rọ̀ tá a máa padà gbé sí ni àmọ́kájẹ́ kò mọ̀ yí pé ọlọ́ba ló pa wá láṣẹ marriage ló pa wá láṣẹ marriage àrò ànábì wa tẹ̀lé lákọ̀ọ́kọ́ ó ní àníká omi súnà fàmọ̀ rọ́gìbà àsùnà ti falẹ̀ sàmìnì níjọ́ tí àwọn míì tún gbogbo nǹkan ló nídìí àwọn mẹ́ta kan wá náà fẹ́ ṣe súdù ìkan ló wọn ò ní fẹ́yàwó ìkan ló wọn fojoojúmọ́ gbààwẹ̀ ìkan ló wọn fojoojúmọ́ ka kùránì ànábì ni wọ́n tó fẹ́ fojoojúmọ́ ka kùránì ṣó ò ní ṣiṣẹ́ ni wọ́n tó wọn fojoojúmọ́ gbààwẹ̀ ó máa rẹ̀ ẹ́ tó bá lágbẹ́rẹ́ àwẹ̀ máa gbààwẹ̀ ànábì dáúdà gbààwẹ̀ ńjọ́ kan sinmi ńjọ́ kan ìwọ tó wá lò ní mari o sínú ìsìláàmù nìyẹn àfi wọ́n jẹ́ pé làwù ni ẹ́ ọkùnrin tí ó lè súnmọ́ bèrè àbóbìnrin tí ọkùnrin ò lè gba ara rẹ̀ wọlé tí ò bá síbẹ̀ o gbọ́dọ̀ mari ní gẹ́gẹ́ agbára rẹ̀ àbí olówó lọ́wọ́ tó lè fi mari Kùránì kò ṣe sùúrù tó máa fi lówó lọ́wọ́ wọ́n ń jẹ́ gbèsè marriage. arábì ní ẹni tí ò bá mari falisa mi ní kò níwọ̀ ìjọba ìtumọ̀ falisa mi ní kò sínú ìjọ mi. Marriage is my way. If I refuse to get married, will not enter paradise. Kí wá ní ìgbéyàwó fi jẹ́ ẹ̀sìn rẹ̀ o? Àdàbìnrin tó ń kẹlò mọ́rin a lè àdàbà. Àwọn èèyàn máa ń wo nǹkan mẹ́rin wọ́n fi ń fẹ́yàwó. Nǹkan mẹ́rin ni gbogbo ayé máa ń wò ló fi ń fẹ́yàwó. Àkọ́kọ́. Lìmọ́lìá olówó lọ́wọ́. Ó ṣẹ̀dẹ̀ láti China ni. Ó ń lọ Dubai o ọmọdé kìnnì kan bẹ lọ́wọ́ ẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ owó ni púpọ̀ ọkùnrin tó tẹ̀tẹ̀ wà lóde lẹ́ni owó náà fi ń fọ́bìnrin owó ẹ̀rọ mọ̀ mi á ní I'm 24 years age I want the sugar mummy of 50 to care for my education and for my wealth ọmọ kékeré ara ẹ̀ ẹlẹ́ẹ̀kejì àwọn míì máa ń wo ìran pé ìran lágbájá ni wọ́n ọ̀nà wà lóye ọ̀nà wà nípò ó ní connection ẹlẹ́ẹ̀kẹta Jamaliha àwọn mi máa ń wọ ẹwà ẹlẹ́wà náà tún pọ̀ lọ jáǹtì rẹ́rẹ́ ẹlòmíì pupa láǹtà ni ẹwà lóní kò ní ìwà ẹlẹ́ẹ̀kẹrin ìdí ìnìyà nítorí ẹ̀sìn ànábì wa dúró lórí ẹ̀sìn ànábì ní ó dọwọ́ yín pẹ̀lú ẹ̀sìn ẹ̀sìn ní ẹ wò
kẹ́ má bàa wá dẹni tí ó pòfò tẹ́lifà tó yá dáàkà yẹn lọ́mọ yìí pé ìgbéyàwó ẹ̀sìn ni ẹ̀sìn la máa fi ń fẹ́ ẹni tá a fẹ́ fẹ́ lọ́kùnrin ẹni tá a fẹ́ fẹ́ lóbìnrin. The first condition for marriage is religion. When you're talking about interreligious marriage, forget about it. Islam does not encourage it. It frowns at it. It frowns at it. Islam ò tiẹ̀ fààyè sí rárá. Àyàfẹ́ yọ kan tá a máa padà débẹ̀. So marriage, ìgbéyàwó lọ́kọ-láya ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí sí kíni o sí mùsùlùmí. Al-Quran 4 verse 3. Al-Quran 4 verse 3. Ọlọ́ba ní ẹ fẹ́ ni tó bá wù yín inú àwọn obìnrin. Ìdí wo la fi gbọ́dọ̀ fẹ́yàwó? Quran 30 verse 21. ومن آياته lára àmì Ọlọ́run ó ní kíni. أن خلق لكم من أنفسكم أزواجا. Quran 30 verse 21. Ó ní lára àmì èmi Ọlọ́run ni pé mo dá látara yín ẹnìkejì yín. Among my signs is that I created from you your spouse. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها. Ìdí tí mo fi dá ẹnìkejì látara ní pé kẹ́lẹ́ bá a nífọ̀kànbalẹ̀. Purpose of marriage, reason for marriage is for tranquility, not for childbearing at once. At the beginning, kì í ṣe nítorí ọmọ ọlọ́mọ ló lọ́mọ ọmọdé bẹ́ẹ̀ o. Ìyàwó tí ó fún ẹ nífọ̀kànbalẹ̀, ọkọ tí ó fún ẹ nífọ̀kànbalẹ̀ ló gbọ́dọ̀ fẹ́. Quran 30 verse 21. Allah said, I want you to get married because of tranquility of mind. That is why I created your mates from you. Ó dá àwa, Eve látara Adam. Lẹ́yìn tó fẹsẹ̀ rinlẹ̀ ní àwọn ọlọ́jọ́ kankan lọ́rẹ́ lẹ́yìn o. Allah created female from the male. You see, you cannot be without male. If they want to say woman, from man, woman, female, male, Mr., Mrs., MRS, that is Mrs. Abi, it's not separatable. We are one. And Allah created women from our upper rib in the left side. Ẹgbẹ́ ẹ̀fọ́ta òsì ló ti dá yín, ó fẹ́ ká fún àyín mọ́ra ni. So marriage tí o bá ti fún ẹ ní tranquility of mind, kò ṣe marriage. I máa padà níbi compatibility kí ló fata fẹ́ ní broken homes. Torí àti ẹ ká farabalẹ̀ ká tìtẹ̀ lọ́sẹ̀ mẹ́ta. A jẹ́ ká mọ̀ yìí pé ọ̀ranyàn ní marriage fẹ́ tó bá lè súnmọ́ obìnrin àbẹ́ tó lè jẹ́ kọ́kùnrin súnmọ́. Tọkùnrin tó dẹ̀ lówó lọ́wọ́ tó dẹ̀ nílé Kùránì ni ó ló gbọ́dọ̀ nílé. Ibi tó bá ń gbé níyàwó ẹ̀ gbọ́dọ̀ gbé, ó gbọ́dọ̀ gbalé fún ìyàwó ẹ̀. أسكنوهن من حيث سكنتم من وجودكم. Ẹ máa padà débẹ̀ kódà máa padà fà ìbílẹ̀ fún question. Marriage is religion ordained by Allah, and the purpose of marriage is for tranquility of mind. Àkọ́kọ́ nìyẹn. Oníwájà bainakum mawaddatan wa rahmah. وجعل بينكم مودة ورحمة. Lẹ́yìn ìgbà tí mo sọ pé kẹ́fẹ́ ra yín torí ìfọ̀kànbalẹ̀ mo ṣe wá fi ìfẹ́ sí i. Ìfẹ́ yẹn náà ni pé kó jẹ́ pé ọmọdé ń lẹ́sìn brother ń lẹ́sìn ẹ̀sìn ló gbọ́dọ̀ jẹ́ ìfẹ́ onípe ní alwala walbara to love and to hate for Allah alone. وجعل بينكم mawadatan ìfẹ́ ló jẹ́ mawada ráàmà bẹ̀ ọmọ ni mo ṣe wá fọmọ sí. إن في ذلك لآيات eléyìí àmì ní látọ̀dọ̀ Ọlọ́run. قوم ẹ tó bá ní làákàyè يتفكرون. so gbogbo ẹ̀yin ìyá ọkọ tẹ́ ń da ìyàwó ọmọ yín láàmú pé kò bímọ ọlọ́mọ ló ń ṣọmọ o kò ní kọ́ fẹ́ra wọn nítorí ọmọ ọ̀rọ̀ míì nìyẹn o Suratu Shura nìyẹn o ọlọ́ba ní èmi ni mò ń máa ń ṣe ọmọ àfẹ́ lọ́bẹ̀ lé ní àpàdà Suratu Shura nìyẹn Yorùbá pàápàá rí ẹ̀sọ́ wọn ní ẹ̀bùn lọ́mọ ẹ̀bùn ló lò ó ní yàábù lè mọ̀ yẹ̀ṣá ìnáàfà ọ̀yàbù lè mọ̀ yẹ̀ṣá òzòkúrọ̀ àyùsàwíjì òzòkúrọ̀ ọ̀nà wà ìnáàfà ẹni tó wà mí ni mo máa ń bùn lẹ́bùn má léyàwó ọmọ rẹ̀ jáde tó pé kò bí ma ṣé kò tó ọmọ ẹ láàmú wọn jọ ń ṣẹ̀sìn ẹ máa kọ́ àwọn ọmọ yín torí ibi tá à ń lọ gangan nìyẹn ẹ jẹ́ kọ́ ọmọ yín mọ̀ pé ẹ̀sìn nígbéyàwó kò ní padà lọ mẹ́lòmíì tí kì í ṣe ẹlẹ́sìn tiẹ̀ wálé tẹ̀ máa wá bí àwọn àfáà kan wá bá yín so yìgì àfáà gidi ò gbọ́dọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ o à ń bọ̀ ń bẹ́ẹ̀ o
ọlọ́ba ní ká ṣègbéyàwó one ó dẹ̀ sọ ìdí tá a gbọ́dọ̀ fi ṣe kí ni tá a gbọ́dọ̀ fi ṣègbéyàwó ó wá sọ condition mẹ́rin tí ìgbéyàwó máa fi wà valid ìfẹ́ láàrin àwọn méjèèjì mo fẹ́ fẹ́ o gbà láti fẹ́ mi ìjábọ̀ alukobol ṣe ń gbọ́ ìsìn hali yìí náà kíyàwó mú ẹ lọ́mọ bàbá tó bí abẹ́ni tó ní àṣẹ rẹ̀ lọ́wọ́ èèyàn mẹ́tàlá abapadà èèyàn mẹ́tàlá ló lè fi obìnrin fọ́kọ ẹlẹ́kẹta fatu ní sáásọ́ọ̀dì kọ́tìnà níhìnlá ẹ fún obìnrin ní sàdáàkì owó ẹ̀tọ́ àpòpẹ́ náà ló ní àlàyé nú ànírọ̀ọ̀ṣì ẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin ni pé ṣe ìdáyé ní àdìlẹ́yìn ẹlẹ́rìí méjì náà àwọn ìgbéyàwó kan wà tí ò tiẹ̀ gbọdọ̀ wáyé rárá Quran 2:221. ولا تنكحوا المشركات حتى يؤمن. gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́nu Quran ẹ lọ wádìí ó nídìí àyà yìí sọ̀kalẹ̀ fún sàábé tó bá ànábì lọ sílùú Medina ó ń ṣọlọ wá ara padà sílùú Maka kó lọ ṣe nǹkan kan ó wá rí ẹni tó ti fẹ́ra wọn nígbà ayé àìmọ̀kan. For every revelation in the Quran has a reason for the revelation. A companion went with old Prophet ﷺ into the city of Medina. Later, he was sent back to Mecca for a mission. He now met his former wife, whom they used to marry when they are in time of ignorance. Olówárí obìnrin wa ní lágbájá ó ti dé tí a máa fẹ́ra wa lọ máa ṣe Islam tiẹ̀ kémi máa ṣe bọ́ tèmi sábẹ́ wa ní jẹ́ ń fi lọ ọ̀gá mi jẹ́ ń fi lọ ànábì Muhammad ó wá fi lọ ànábì Ọlọ́run wá sọ àyà ìkàlẹ̀. ولا تنكحوا المشركات حتى يؤمنوا. ọlọ́ba ní ẹ gbọ́dọ̀ fẹ́ òṣèbọ ẹni tó bá ti ń ṣẹbọ mùsùlùmí ò lè fẹ́ in clear terms ò lè fẹ́ ìyálíwẹ̀ ò lè fẹ́ ìyá Ṣàngó ò lè fẹ́ ọdún máa kún wẹ́tà rẹ̀ nìyẹn ti ń jẹ́ ìyá akógun ò lè fẹ́ ìyá àgbàlẹ̀ ò lè fẹ́ ìyá àgan. It is unlawful marriage. It is forbidden marriage for a Muslim to marry a polytheist. ولا أمة مؤمنة خير من مشركة ẹrú lóbìnrin ló fẹ́ yẹn. ولو أعجبت. ló fẹ́ ẹrú obìnrin ló fẹ́. ó sọ ju kó fẹ́ ìyá Ṣàngó ìyálíwẹ̀ ìyá àgan ìyá tó mú ṣàn èèwọ̀ tó bá wà nílé oníyàwó. ولا تنكحوا المشركين ẹ̀yin obìnrin náà حتى يؤمنوا. ẹ̀yin náà lè fẹ́ bàbá aláwo bàbá Ṣàngó bàbá onígbàlẹ̀ gbogbo ẹni tó bá ti ń pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́hun ìwọ ọmọ mùsùlùmí ò lè fẹ́ aláwo ò lè fóníṣègùn àti oníṣègùn ewé àti egbò ọlọ́mà lónìí yẹn o bàbá aláwo tó ń ṣèjọ tó ń ṣèrìnlá tó ń ṣe kínní kan ó ń sọ̀dí gbogbo tó máa ń gbà fi ṣe bọ oníṣàngó ni o onígunnu ni o eléégún ni o ẹlẹ́yọ̀ ni o Ọlọ́run bá ló lè fẹ́ Quran 2:221. ولعبد مؤمن خير من مشرك ولو أعجبكم. ẹrú tó jẹ́ mùsùlùmí ó dáa ju bàbá Ṣàngó lọ ó ju bàbá ọlọ́ya lọ ibi tá a máa dúró lé nìyẹn torí pé àfẹ́ rọ̀ṣẹ̀ rárá mẹ́rin la sọ lẹ́nì mẹ́rin àbí mẹ́ta àkọ́kọ́ ni pé Ọlọ́run bá ló ní ká márì ẹlẹ́ẹ̀kejì ó sọ ìdí tá a gbọ́dọ̀ fi márì ẹlẹ́ẹ̀kẹta ó sọ condition márì àmì marriage àbí marriage ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀ ó wá sọ pé kí ni àwọn tá a gbọ́dọ̀ fẹ́ ó yìí máa tẹ̀síwájú so try and join us next week inshallah. And we hope to continue this program till Almighty Allah wills. But it can be possible through your donation. Send your generous donation to our account, Markaz Dawah Ventures, Keystone. Markaz Dawah Ventures, Keystone, 10 in 4 places, 19658. Markaz Dawah Ventures, Keystone, 19658. Or my personal account, Kamarudin Ajala, First Bank, 307-57-64178.
08057646178. Inshallah, we are going to continue next week. Just stay tuned. Don't go away. We want to give you a prayer to be offered when you are in debt. Ẹ má ti lọ o, tá bá padà dé, à pè Sheikh Akindele, àdúrà tánàbí ní ká máa ṣe tá bá jẹ gbèsè. Ọlọ́run san gbèsè oníkàkú wa. Bismillah, látòkè lọ́hùn. Ànábì sallallahu alaihi wasallam. Orí tẹ̀ ń bá jẹ gbèsè tó bá ga ju òkè wúdù lọ. Fáfẹ́ kọ̀rọ̀ bó san gbèsè o. Kó o tún á dolówó lẹ́yìn tó bá san gbèsè tán. Àyà méjèèjì ni ọmọ kà, àyà tán ké lọ́wọ́ yìí, kọ́ máa ké. Ọwọ́ aládùn àkàtẹ́ fi kún parí tó ń gángan sọ fúnra rẹ̀. Tẹ́bátì kàlá ọmọ mọ́lẹ́kà mọ́lẹ́kà tó ti mú kàmá ń taṣà délẹ̀ tán. Bébí gèrè hisab, àyà 27, Surat Ali Imran, Sura kẹta. Ẹ wà ní Rahmana Dunya wal Rahimahuma, Rahmana Dunya wal Akhirati wa Rahimahuma. Tuti man tasha minhuma wa tamna man tasha. Irhamni bi rahmatin tughnini biha an rahmati man siwaka. Hadith anu yo salam ni. Tẹ́ ẹ̀ bá jẹ gbèsè tó ga jù òkè wúdù lọ bá ń kàdúrà àwọn àfa ọlọ́ọ̀sán gbogbo gbèsè yóò sì yọ̀rọ̀ rẹ̀ nígbà náà. Ẹ wo ẹ mẹ́jọ ọlọ́run wò ẹ gbà kọ́ lọ́wọ́ alágbára ni. Tí ilé bá dá sápò tí o ṣe kẹ̀kẹ́ lápò tí ẹ bá ti ka àdúrà lẹ́ẹ̀mẹ́ta wà lẹ́yìn òrò. Ẹ̀mẹ́ta lèmi máa ń kà má ti ka lẹ́ẹ̀mẹ́ta báyìí máa bá tèmi lọ ni ọlọ́run wò wá ọ̀nà ọ̀là ní ìsìn táwọn jẹ táwọn. Ọ̀dájú ju àdá lọ ìsìnkú ọ̀dájú àdá lọ. Bìyáni kẹ́lẹ̀ xẹ́rù ọwọ́ ọlọ́run gbogbo rẹ wà kí là ń wá kátà torí ẹ̀dẹ́lẹ́ bọ̀ ká má mú ẹbọ mẹ́sìn sápẹ́ ìsọ̀lá bá ń wá ayàtà akéré ẹ̀kẹta àtẹnumọ́ ń bẹ̀rẹ̀ wá sí ayatu kursi Allahu la ilaha illa huwal hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm dé parí kò sí ìtọ́jú odi ìsọ̀ tó láyé kí ló sọ fún wa ìtọ́jú ìsọ̀ fún yẹn tó ò sí láyé gbogbo ọ̀tá tí bá sọ pé kùbí téèyàn ọgbà lọ pé lágbájá àmú àwọn ọlọ́run kù ọlọ́run mọ̀ ẹ́ pọ̀ ẹ̀yẹ ẹ sára kébọ́ kan lára rẹ̀ lálẹ́ tó fún tẹ́nìkan bá sànkà sí yàn ètò fẹ́ ó sèyàn ọlọ́run sì dá padà orí ẹ̀yọ́ ọmọ lọ́mú àfa àtọ́sẹ̀ sẹ́rù máa asma ilahi al-husna tí àkànjẹ́ máa asma ilahi al-husna sẹ́rù o àwọn orúkọ ọlọ́run ẹ̀tí ti bẹ́ẹ̀ nù àdìsí Tirmidhi àfa kan sí sẹ́rù fún ní Cairo àfa yẹn ni tẹ́nìkan bá ilé káyà tó kùrù sí 71 ní alẹ́ ó ní tí kọ́dàbọ̀ sálùjànú ni tó bá ná àlùjànú sí pé kọ́ lọ bá lójú oorun kókó sí lára kọ́mọ dààmú rẹ̀ àlùjànnú yóò kà àdánwò kó mẹ́ni kí ẹ padà tó ní òfin padà kú kò ní dáhùn mọ́ láyé tó ń de tó ti ọ̀nà ọ̀dọ̀ ẹ̀ ọlọ́wọ́ bí àdánwò bóun náà tí ọmọ bá yí mélòó wà lálékè ọ̀lẹ́ni wá kúlẹ̀ a'udhu bi rabbil falaki kúlẹ̀ a'udhu bi rabbin nas ṣe bá àwọn àyà sọ nínú Kùránì kí lẹ́yìn sẹ́ ń wá nǹkan káàkiri sí kúndí wò ló wá káàkiri àyà sọ ti wà ńlẹ̀ àwọn súrà sọ ti wà ńlẹ̀ torí ẹ̀ ló fi jẹ́ pé èmi àtẹ̀yìn ẹ̀jẹ̀ àgbọ̀lọ́ ń gbọ́ káàsì dúró tí ọlọ́run báyìí pẹ́pẹ́ òde kó o sódà ń sìn tá à ní sìnkà míì ma tá a bá ti gbọ́ Allahu akbar Allahu akbar kápò nòlé o kápò sọ́ọ̀kù o kápákì ọkọ̀ wa o kápákì ọ̀kadà o kágbà mọ́sá sí lọ́kàlọ́ kí o ìta àtúrí ẹ̀wà sáyé òní káwá sí náà wa ma khalaqtul jinna wal insa illa liya'budun ẹ̀sìn lọ́nà tó lè dá jẹ̀ náà sèyàn níta wá sí lọ tẹ́ bá ti gbọ́ ìpè ọlọ́run ẹ tètè lọ bẹ̀ ọlọ́run wà ìdánú di àlè sọ̀láàtì min yawmi jumu'a fas'aw ila dhikri wa dharul bay'a jimá ní kó sọ́lá àwọn sáré lọ́kọ́ sáà sí ni ṣùgbọ́n nítorí pé jimá kútùbà rẹ̀ wọ́n fẹ́ gbọ́ ní sọ pé tẹ́ bá ti gbọ́ tán pé ìrùn jọ jimá ẹ fún oúnjẹ àtàrà ẹgbà mọ́sáàsì lọ ẹlọ́jọ́ sí fọlọ́ ẹlọ́gbọ́ kútùbà dhikru rẹ̀ kútùbà ẹlọ́kìn fọlọ́ torí èdè eléyìí ọlọ́ba yóò sẹ̀sẹ̀ rọrùn fún àwọn ọlọ́run já máa padà sí ibú o gbogbo tọ́lọ́run ti fún wa lórí ọlọ́run jẹ́ ó dìbànújẹ́ fún wa gbogbo tí ń dùn alẹ́ mi ọlọ́run sọ́dí dùn fún wa subhanaka allahumma bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun. náà adúpẹ́ fún ọlọ́run ọba Quran 3 verse 25 and 26 òní ayàtọ̀ ní káka yẹn kùlẹ̀ malikal mulk tu'til mulka man tasha débi bíyàrí kalẹ̀ khairu iná kalẹ̀ akọ̀lẹ́sẹ̀ nkọ̀dé àwa kàdúrà ànábì yẹn àkàlẹ̀ so bóyá next week a kọ́ fún ní transliteration kẹrì pẹ̀lú àgbà ọlọ́run kó tó di next week náà máa ti gbé sórí social media so ẹ lọ sórí Facebook Wọlé Ọlá ẹ bá ń bẹ̀ let us be Muslim náà WhatsApp náà kí ni wà ní àbí Haji Masroor ẹ bá ń bẹ̀ torí àdúrà yẹn àdúrà mi náà tó wà ní Muslim tá a ti mọ̀ tẹ́lẹ̀ ẹjọ yẹ ká gbìyànjú kárí pé àmọ́ àwọn Lagos State Muslim community àwọn ni wọ́n ṣòkè ni wọ́n fún wa yẹn a fẹ́ host Quran competition
gbogbo nàìjíríà so wọ́n á nídìí 290 million coin àbí so account number wọn wà ń bẹ̀ á sọ extensively lọ́sẹ̀ tó ń bọ̀ àbí kẹ́ pè mí so bàmá wa alájà Monica Miyinat Alake Sopẹ̀yàn ní coordinatress àti Nakomio so ẹ jọ̀ọ́ afẹ́kàwé yẹn bá wọn dá sí ètò yẹn ẹ pè mí wá fún láwọn account number tiwọn náà torí pé a fẹ́ host gbogbo nàìjíríà fún Quran competition ni so kọ́ ló máa kí ó wà pẹ̀lú wa ẹ má gbàgbé pé ẹ bá fẹ́ pè mí lórí 08023364653 umura wa a máa lọ ní May 10 adé ní May 25 nínú àwẹ̀ a lọ sí àjì ní July 20 adé ní August 10 kọ́ ló kó ṣe ní ìrọ̀rùn so ẹ lè pè nítorí nọ́mbà yẹn dùn kan lọ sí umura ní November 13 tó bá fẹ́ join wọn àyè ìwà pè mí lẹ́yìn ètò máa sọ etí ó jẹ́ fún ẹ November 13 ọ̀kan lọ kọlọba kó àpòlò kan kó àṣùwọ̀n ní kàlámù àbíyámdíkà wọn náà ṣáàdùn aláìlá anta wastaghfiruka wa atubu ilayk. ajímọ̀sírúurú ló ń kó wa lọ sátìrámọ́ni jẹ́ ká lọ kábọ̀. ọ̀rẹ́ àjẹlé máa ma yà lárọ̀ kọ̀kẹ́ fọ́ọ̀mù iléeṣẹ́ kan náà ló gbà fúnra ẹ̀ àti àwọn tó kù tẹ́jọ́ ń lọ dípò iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ máa ń bá lọ tẹ́lẹ̀ rí. kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ mo ti lọ sí ájì tó ń ti múra ó tójọ́ mẹ́ta tọdún tó kọjá tí mo tẹ̀lé ájì mọ̀sùrù lọ yà lára ọ̀tọ̀ àfa mi kan ló já mi sí. ájì mọ̀sùrù travels and tours limited ilé tó fini lọ́kànbalẹ̀ oúnjẹ méjì lójúmọ́ fẹ́yàn tó bá sanwó ẹ̀ pọ́ọ̀sì ọlọ́yẹ ló ń gbé alọ́gbé àbọ̀ fún sìárà àtọ́lẹ́dẹ̀ nàìjíríà ni wọ́n ti fèbèrè ọlọ́ọ̀sí wa lọ́kà wọ́n ní ájì dàbí ìrun ọ̀ràn yẹn wákàtí 5 ni kì í ṣe fún fẹ́fẹ́ rí ti wò ó ṣé kí n mọ́tọ̀ I can recommend ájì mọ̀sùrù for any Muslim for the fear of Allah good welfareism and sincerity ìtẹ̀gbàgbà iléeṣẹ́ ájì mọ̀sùrù wà wọn ò lè gbowó ẹnikẹ́ni sá lọ àwọn ènìyàn ti ń sanwó umrah Ramadan 2020 wọ́n máa gbéra ní May 10 wá dé ní May 25 wọ́n sì gbéra ájì ní July 20 wá dé ní August 10 kàn sí wọn ní mọ́ṣáláṣí àjàdílẹ̀wà Central Mosque 24 Tokunbo Street Lagos Island ìpínlẹ̀ Èkó ẹ pè Amir Kọ̀bọ́dọ̀dínlẹ̀ Àjàlá sórí 08023364653 08023364653 ájì mọ̀sùrù ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. àwa ò fẹ́ àlàlọ́ máa bọ̀ ká lọ kábọ̀ làwa ń fẹ́.